ilaye dani ilayo dara alaru ko ye mira awo suni
on ne le fait pas. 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 On ne le Et ce que tu as parlé, et il dit que tu as parlé, ma façon, l'homme. Tu vas dire quoi, madame, il est fini. Il n'a pas de fils, il dit, à Nabi Adam. Et tu vas dire, tu vas dire, c'est la vie de la vie. C'est possible. Et tu es d'abord à la vie de la vie. On va mettre la vie. C'est la vie. On va mettre la vie. On va mettre la vie. Ida wa boka lu duwa ida da koko o diye o ati ba ko ya ti ba de he ki ti o wa boka lu duwa o bi a ni boka lu ku o zula e to ta tete la duwo e to ta dai ti e to ta pe e to de po ni ba ba ko to du ba du aye re o ti ri ti bu kan a ni o zula na bo ba ba ta ko ti ko ba ni pe ona re o ba mu le di ni a o ba bi yen ki go take another step. Another step, let me take it. Oh, no more Islam. Liberate. I don't know. Adada, on va le voir à la salle. À Paris, on va le voir. Et bien, si vous avez un peu de temps, vous avez un peu de Paris, vous avez un peu de temps. Et bien, il y a un peu de temps. Et bien, il y a un peu de temps. Vous avez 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 un peu de temps. Voilà. Vous voyez, ah, et vous voyez, là, sauf de posa. Vous voyez, c'est bon posa. Voilà, c'est quoi ton problème? Ah, hop, hop. Si c'est 20 euros, ou si c'est 20, on va le faire. Wakbar! Et là, on est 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 Allah Akbar.
Ah,
adanti du mo mase te da da e du mo mase to le la kai eh do mi ni agbaye baba jama o wa ti ma ko lo bi keji ninu le baba re ah o ti n gbe kale abi ko won ko jade ko ko le ko lo bi eju ko lo wa ti na ko o le ko ti eko itumata ori siri da mi yen ni pepe ogun pepe ara le pepe We are the best. Every young president, the world, Ukraine president. Eh? Chef, it's something on. One president. I want that man to know the chef. The man, I'm about to put that. What's that? What's that? Ori re ko si fun yin lati fun yin
gbogbo wọn yá àmọ́ kò bí nínú àwọn tó afọ alọ́pọ̀ nínú tí gbẹ́ka ti pásítọ̀tì ẹ̀yọ́ mọ̀ yá àbíkẹ́ fún àlelọ́ sí òwà ń gbàdì ìbàdàn wọn bí ọtí ìbàdàn ló dàlà sí o márì síbẹ̀ bó ni wàá tó tẹ́tẹ́ ló tájà kékeré o ta dáìsì jẹ̀mọ́ o ta púùlù o ta káàdì ọmọ afọ di 101 o kọ ni wọn fún láti jó ni wọn lé àkíńjọ wọn lọ wà ọmọ tẹtẹ taku o sì ta tẹtẹ ọmọ rẹ pẹpẹ tẹtẹ ló ta tó fi jẹun ṣé bẹẹ ló bẹ kú sí o sì bẹ o sì wọ̀rọ̀ ìrìn àjò àkọ́kọ́ ti ẹnu o ò sí ìrìn àjò èkejì o ọlọ́run tó wá kí o ọlọ́run dá iná àjọ ẹni bá jọ wá sílẹ̀ wá òwe kí ní àjò kejì ayé mi má bàjẹ́ o ti lówó ti ní gbogbo ẹ̀ ìyìn àjò kejì rẹ gẹ́gẹ́ nígbà tó wá súnmọ́ náà nítorí pé o lówó o lọ́la ọwọ́ náà ló wà tọ́nà bá ti wá fún ọ lówó yẹn ìyẹn tó kọ tó wà lọ tó mọ kó wà lè bá àdàpọ̀ lọ́wọ́ yẹn ọlọ́run máa ń fún ọmọ fúnyà lóṣèlú tó kọ lọ́wọ́ yẹn àìmọ̀yàwó lówó àná àwọn olówó ò jẹta nínú ìdúdà wáyé náà tó ẹjọ́ mi kọ́lá bá máa dájọ́ padà fún ọ náà bá tún náà ní o màáyé ti fún ọ ẹjọ́ bá pọ̀ ní kò fi fún ọ ọlọ́ni ìjẹ́ nìkọ̀ọ̀kan yín kẹ wá tẹ̀lé láyé kẹ wá sì lè ìrìn àjò kejì rẹ̀ mi àwọn olówó wá ń ti ọlọ́ olówó mi ara wọ jàrá mi àwọn ọmọ aláta làásù àtúwọn àwọn abáàlì. Ọlọ́wọ̀n ni a oníjẹ́ mọ̀ ní ìdílé ọmọ ìdílé àkẹ́jọ ọ̀rẹ́ yẹn mọ̀lá ìgbà síbí ọ̀nà àrọ̀sọ kókò yóò parí ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ìbí o ọlọ́wọ̀n ni ẹjẹ́ kókò yóò máa bẹ ní tọ́jú òní sí ìbí ọlọ́wọ̀n ni ìdí ọwọ́ ọmọ mi ti ẹ̀sì ìjọ kó ọ̀nà ẹ̀sì àtàkà sí ìkó lára ẹ̀ kò mọ̀ tó bá lówó máa bẹ ọlọ́run tó máa fún ìyọ̀ ọ̀tọ̀ rẹ kò nínú ìṣe lóhùn ẹni tí lówó ọ̀nà ọlọ́run yọ ọ̀kẹ́ ìṣe ọlọ́run máa ti fi ṣe tó wọ́n ọlọ́run máa fi owó rẹ̀ sí law of minimum price the higher the price the lower the quantity supply ẹ̀jẹ̀ ìdọ́mìnira. Ẹ máa wọ àwọn ọmọ tọ́ọ̀dù yẹn ọlọ́run ni wọ́n wá sí tọ́ọ̀dù láyé ẹ̀rí ni bàbá ní àwọn tọ́ọ̀dù ṣe fún mi wọ́n ò tẹ́ mí èmi àti tọ́ọ̀dù láyé sọ̀rọ̀ bí tọ́ọ̀dù kiri ń wọ́kì ọlọ́run ni wọ́n wá sí tọ́ọ̀dù láyé kúrò ní kọ́ọ̀rùn náà wá là bẹ́ẹ̀ àìmọ́ gbọ́ náà táwọn ẹyẹ ọlọ́run bá ń lọ ẹ wà máa káwọ́ sókè sọ́mọ inú yín bàbí mi àjàmà ìwọ ọmọ bá mi ẹ ń kọ tìrì oúnjẹ tí wàá lè fọ ọmọ bá mi sùn àwọn ẹgbẹ́ àdúgbò ẹ máa ń káwọ́ sókè báyìí ọmọ ta ti tú ọwọ́ ara ẹwà 200 bíṣọ́ọ̀bù ẹwà ń bá a gbé wọnú mọ́tò nítorí èdè tó fún yín tí a ti àjọ fún yín ìjọ tó bá ti wá fún yín tán ẹ wà wọn sọ pé ẹ kì í ta òun yín dàbí ẹ gbádùn rẹ. ọlọ́run sọ́kùn ò sọ̀rọ̀ tẹ̀yìn náà bó ti sọ̀rọ̀ tiẹ̀ ẹ̀yìn yín lẹ kọ sọ́kùn ọmọ ọba yín ìrìn àjò kejì yín nù o pẹ̀pẹ́ wá lò déṣe ayé o ó wá kú ní àjò kẹta. Ìrìn àjò kẹta ni sọ́dẹ̀ bá kú láyé. Ìrìn àjò kẹta nù. Ìjìlá kẹta nù. Ìjìlá ọ̀lẹ̀ wà ní orí mọ́.
Israel ni ose ni ose change. Bọ́lá bá dọ́rọ̀ ẹ̀rọ bíi bọ́lá bá dọ́rọ̀ tipatipa ni ayiwa ìjà tó wọ òun kú títí mo gbé ẹ̀wọ̀n orí kankan kí wọ́n akọjú sọ́dọ̀ ní ẹ̀ṣẹ̀ àwa lọ ra jàlá ní àtúntì kí wọ́n ma tàtà láti ọlọ́run ti dọ̀rọ̀ ẹ̀ ọlọ́run ti dọ̀rọ̀ ẹ̀ jí kálẹ̀ rẹ̀ kọ̀rọ̀ ẹ̀ yí padà ń ta akọ mọ́ ẹlòmíì akọ ọlọ́run tó mọ́ ẹ̀ wípé àfikún òsì fífọ́ ọtọ́ inu kata rẹ bi zẹti mi ọlọni ele ta akọ yi o ko si bi ko to le ni lari ti to ba ti si ni o ni lari ẹlòmíì wa ni kò ní si ọlọ yóò si ni lari yóò lówó yóò ní ọrọ sinna ọjọ ọjọ ti yẹ ọlọjọ ti ìdàgbé yẹ wò àjọ tó bá kú ìyàjọ kẹta ìyàjọ kẹta ẹni tó lówó tó ti lọ tó bá kú bàdìsáàkì tí ó wà tó tó yìí ìtẹ̀bí ayé tó lò láyé pátá ló padà ló padà kọjọ bí ìjàlùjẹ àpò tó lè dùn. kódà àwọn tí làkàn bẹ ìfẹ tẹnu bọ lọ rẹ stéèjì mẹwàá olè òkú rìn nígbà tó bá kú tán stéèjì mẹwàá olókàn. Òkú mi máa ń gba ẹkún báyìí. Ọmọ ìyá mi ìyàjò kẹta mi. Ìjìlá kẹta mi. Òkú tó bá tó kú tó bá ti láyé o. Ìyàjò kẹta rẹ ló bá ti lè dànù. Ìyàjò kẹta rẹ tó bá ti lè dànù. Ẹkẹta yóò lè yí. Àwọn tó bá ti lọ kú. Wọ́n àwọn bára wọn ní. Bá a ti wà yín náà. Wọ́n jọ pé tá a bá ti kú. Ìtura pè ní òkú ni pé kí nọ́ọ̀sì yóò jáde kó láyé rẹ̀. Gbogbo ta mi sọ̀rọ̀ nọ́ọ̀sì rẹ̀ mi. Tẹ́yìn bá ti tó bẹ̀ afẹ́fẹ́ tẹ̀lẹ̀ lọ. Ọlọ hàgbọ́. Ẹ gbọ́ mi, ìtura pè ní nọ́ọ̀sì sàyẹ́ntìfíkálì gáàsì. Tó bá ti jáde kó láyé rẹ̀. Olọ́sẹ̀ mi ń gbòmìnà. Bàdìsáàkì yìí ní ayé kan tó lọ fáwọn òkú lásán lè bọ. Tuta ṣe ẹgbẹ yìí fẹ́ ká tó délé ayé ìlú tó la wà tẹ́lẹ̀ ẹ má gbàgbé o. Nígbà tí wọ́n bẹ fún pàpọ̀ ní kálukú àbí yóò kálukú bẹ̀rẹ̀ tí wọ́n bẹ bí ọmọ ọlọ́wọ́ wa mú ẹ̀mí kẹjáde. Wọ́n sọ sínú ìjọ. Ẹ̀mí yẹ olóyè pé ẹni tí ìyàwó ẹ̀ bá lọ tó bá ti lọ máa ń rìn kiri ìrìnkúrin kiri ó gbá kúlọ́ọ̀bù lálẹ́ ó gbá lọ́sàn-án ó gbá lálẹ́ kò sí tó àwọn nǹkan atrocity pátá olóhùn amú ẹ̀mí tó jẹ́ pé ìyàwó èrè gidi tó sán lórí gidi olóhùn á fi tá lọ́rọ̀ rẹ̀ jẹ̀mọ́ tó bá ti wá bí ọmọ ẹ̀yẹ báyìí orí bẹ́ẹ̀dì ni. Ẹ bá lọ ojú àwọn ti tó ti wá àwọn ẹ̀kàn ní Nàìjíríà ní sàrà ìgbà àwọn tó yàwó ẹbí ni o. Ẹ bá lọ wo bàbá wọn àwọn fámìlì wọn ẹ mẹ pé wọn ṣe kankan kú pẹ̀lú ọlọ́ ọ̀rẹ́ yẹn tó bá a nkà rárá ṣé ẹ gbọ́ mi. Ẹ̀mí yẹn ọlọ́run wà á mú o lọ sí pàṣẹ láti tó bá kú tán bàdìsáàkì wá ní òkú nìkan ní débẹ̀. Alàyé bá wọn gbé pàtàkì lánàá. Àwọn tí làkà jẹ wá pẹ́ between head and the elbow. Ó ní bàdìsáàkì wa agbada méjì yẹn. Àwọn òkú àwọn ẹja yẹn. Wọ́n kọ́ wọn ẹ̀yọ́ máa kí àwọn èyí tí ó rí jẹ́ inú wọn. Òkú mi dá nígbà wọn. Nítorí lórí ilé ayé tó wà ó là. Opposite life tó o bá lò nílé ayé ní ti burúkú yìí. Ẹ tó bá lò láì burúkú láyé yìí. Ó lọ padà tó bá kú tó bá lọ láì fún kó o sì lọ láì dáadáa láyé yìí
olu pada to ba ku be ni baba awon ku to wa na la du o baba ra mo ale ba ara ara won tun fi o ra ara won tun fi awon mo ni olo ah o ma lo ah an go so ka to de de o de la ta ra baba ni mo wo yi an go so ka to de de ya ta baba ni mo wo yi ati won to ku baba ra ta di ni baba ra ko de la ta aba wo la na te ni aba se mo ni ha pa lo so di ni ki o nura ki mo ni ki mo ma fa ni ni awu mo ni olo o ma wa mo ni mo ma so pe pe to se la ye bu o ma je oro da ni jama o jalo o wa la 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 yo jalo ale fun lo mo meta awon do pa ga to te ti ki awon do to kala di ni I don't know if you know. I don't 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 know. I didn't. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. Ibi ta bi layi yawman alako tamawati wala harini ala ni odu wa ima kole melo mini a ariba ariba mu umu ruru ala ni ninu odu meji layi meri kan bembe eh takre man zampi akokwe ni muhallam wa Ofu Mahalam is meant for bidding. Of the devil, that was a new one of mine. They are not that they knew. But now I didn't. And they are going to that enemy. What if I am anything to that enemy? Yes, they did with me. One of the sinners was you, eh, one of them. Oh, the one of falling, and I would not be. Ó de moara mi. Claro que
dani zo fa ki zo me di afa so da o to ba da ben o pe ni safa safa o fi won ma ki o fi le pe won fi ngaraju fun ikore oko something like that ni da ya ko ko to mo na lo ni mi ni safa ni e o lo su kenji bu ni mi o su keta o na pe ni o pe la hawa Osu tabi anabi lu. Osu tabi anabi lu. Osu tabi anabi lu. Osu ikori re. Onu anpe osu je. Onu anpe osu je. Te ma so tabi anabi. Yo balada, yo bulada. Yo tabi anabi lu. Osu ori re. Ikori re. Osu keri, inu slam.
avec Rice Dynasty, avec Connetta, Abi. Non, on se dit là, on est, on y a là, on m'a dit, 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 I don't know. Kí o fa ìdó kó máa dó lọ́wọ́ ẹ̀dá. Kí o fa ọtí kó máa dó lọ́wọ́ ẹ̀dá.